Seyi Tinubu màá fi fídíò ẹ̀wọ̀n yẹn ṣá. Ṣé life nìyẹn ṣá? Taba ní PDP ò dá lẹ́ni o, APC àdúhùn dá. Taba ní APC ò dá lẹ́ni, LMP àní kinní kan, UUU àní kinní kan, UPP àní kinní kan. Irọ́ ni gbogbo wọn pa, olórí burúkú ni gbogbo wọn, ìkà ni wọ́n. Kò sí èyí tó ní láárí nínú gbogbo wọn, bákan náà ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, bákan náà ní gbogbo, ẹ jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ ká fi wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, a kì í bá ní tán ká fani nítan ya. Bẹ́ẹ̀ ni, àwa àti àwa Yíbò à ń ṣe ìkan náà. Àwa àtàwa Fúlàní àtàwùsá à ń ṣe ìkan náà. Bẹ́ẹ̀ ni, àtọwọ́dá ló fi so wá pọ̀. Ọlọ́run náà, Ọlọ́run dẹ̀ ti Ọlọ́run tó dá wa, Ọlọ́run mọ̀, ó kàn tún wa dá ni. Ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe. Ọlọ́run ti fomi là wá láàárín. À ń ṣe ìkan náà. Bẹ́ẹ̀ ni, àwọn politician yìí wọ́n nífẹ̀ẹ́ wa rárá. Àìṣẹ̀ṣẹ̀ máa sọ. Bẹ́ẹ̀ ni, ẹ wò, kẹ máa wò, ó ní tí alábàgbé ní ṣánlẹ̀ kékeré àti máa gún rí ẹni. Bàbá Tinubu, àkúkú dìbò fún wọn náà, wọ́n rí ìgé ẹni. Ọgbọ̀ngbọ́n ló fi president by force ní kó lọ máa kí register ni. Ọmọ wọn Seyi Tinubu, ìyẹn náà tó fẹ́ di governor Lagos State. Ọmọ kan tó ṣojú yoboro bí ẹ̀pà ọlọ́mọ kan yẹn. Ọmọ kan tó jẹ́ dàbí ẹ̀mí ègbodò yẹn. Tẹ́yìn ijó ẹ̀ dàbí èyí tó olóyún oṣù mẹ́ta, tó yún oṣù mẹ́ta ẹ̀ṣẹ̀ dúró sí lára ni. Tí ẹni tí oyún oṣù mẹ́ta tó ẹ̀ṣẹ̀ dúró sí lára yẹn. Tójú ẹ̀rí yoboro bí ẹ̀pà ọlọ́mọ kan yẹn. Ọmọ kan tó rí ẹ̀ dàbí báwo ló ṣe máa ń sọ̀rọ̀ yìí? Ọmọ kan torí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn, agbárí ojúkú bẹ́ẹ̀ ni. Ọmọ kan torí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn, wọ́n kò ti sọ bẹ́ẹ̀ náà. Wọ́n sọ pé ọmọ àlè ni. Wọ́n ní ìyá ẹ̀ bímọ, wọ́n ní ìyá ẹ̀ ti bá ojúkú, wọ́n ní ìyá ẹ̀ bójúkú ṣiṣẹ́ nígbà tí ìyá ẹ̀ wà láyé. Ṣé ìyá ẹ̀ ti kú ni mi ò tiẹ̀ mọ̀, but wọ́n ní ni o, wọ́n ní àlẹ́jì ni o. Wọ́n ní ìyá ẹ̀ bá ojúkú ṣiṣẹ́ nígbà tí ìyá ẹ̀ wà ní sísí. So àwọn èèyàn wá ń sọ pé, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀, wọ́n wá sọ pé ó dàbí pé ìyá ẹ̀ ó bí friend ojúkú ẹ mọ̀ tó máa ń sẹ́pà agbárí ojúkú rágbárí ẹ̀ náà ni ó jojúkú lóòótọ́. Ọdún àjẹká pẹ̀lẹ́ sí Seyi Tinubu ó jojúkú rágbárí ẹ̀ tó dàbí agbárí ojúkú ni. Mo máa bọ̀ yẹn abọ́ ńlá nígbà tí màmá mi tó máa sọ pé ẹ lọ gbágbárí ojúkú wá. Bẹ́ẹ̀ ni, agbárí ẹ̀ dàbí agbárí ojúkú ìyẹn Seyi Tinubu. So ọmọ àlè ni rí wà tó wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ẹ jẹ́ n fi wọ̀nyẹn ẹ̀ tí rí, ẹ jẹ́ n fi wọ̀nyẹn. Gbogbo ayé gbà wá lọ́wọ́ Seyi Tinubu o, like father like son ni o, like father like son ni Seyi Tinubu o. Seyi Tinubu ti fẹ́ pa gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó o, ọmọ àlè ni Seyi Tinubu o. Seyi Tinubu màá fi fídíò ẹ̀wọ̀n yìí nísìnyí o. President àwọn nọ́ọ̀sì Seyi Tinubu sọ ó pé ó ní kó wá, ó ní òun fẹ́ fún ní 100 million. Ìyẹn sí pé kó lè bá ó lè sọ fún gbogbo àgbáyé pé bàbá òun ń ṣe dáadáa. Ọmọ burúkú ọmọ àlè yẹn like father like son o. Ìwọ ilé ìtumọ̀ ju ti bàbá ẹ̀ lọ o. Ọmọ ìyẹn ó lè sọ pé ó fẹ́ di gọ́vnà. Ẹ̀yin Lagosian ẹ má gbà kí Seyi Tinubu di gọ́vnà, ọmọ àlè ni o. Ìwọ ilé ìju ti bàbá ẹ̀ lọ o. Wọ́n ní green snake under the green grass ni o. Ọmọ àlè ni Seyi Tinubu o. Seyi Tinubu ti fẹ́ pa gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó o. Ẹ gbà wọ́n lọ́wọ́ Seyi Tinubu o. Seyi Tinubu ó ti lu president Nancy, ó ti lu pa o. Ẹ jẹ́ kí n fi fídíò ẹ̀wọ̀n yìí. Ọmọ kan tójú ẹ̀ tutù bí kíní, olóyìnbó sọ pé gentility without ability is equal to stupidity. Ọmọ yẹn stupid gan ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, mi ò ní parọ́ fún yín. Ẹ wá gbọ́, gbogbo yín lè ti rí o. Ṣé ẹni tó fẹ́ di gọ́vnà nìyẹn? Ṣé ẹni tó fẹ́ di gọ́vnà Lagos State nìyẹn? Ọmọ àlè, agbárí ẹ̀ bí agbárí ojúkú. Ó ti sọ pé bàbá ẹ̀ ọlójúkú ló bí ẹ. Ọmọ àlè ní ẹ̀yẹ lọ wò dáadáa. Ẹni tí ò bá wò tẹ́lẹ̀ ẹ lọ tún wò dáadáa. Ẹni bá gbárí ẹ̀ ṣe rí, ṣe ló dàbí agbárí ojúkú, ojúkú. Ẹ wá gbọ́ president Nancy, màá fi fídíò ẹ̀wọ̀n yìí tí Seyi Tinubu tó na ọmọ, ó fi 100 million. Ó ní kó gba 100 million kó lè sọ pé bàbá òun ṣe dáadáa. Ìyẹn sọ pé láíláí kó wò lè ó já sí òwò ó nà. Nan's President Comrade Atiku Abubakar Issa alleged that Seyi Tinubu kidnapped, beat, and forced him to endorse a preferred candidate under duress. Let's take a look at that. To Salah, I was invited to Lagos to meet with Seyi. I met with Seyi and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle.
and they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted, stripped naked, beaten serious. Now, this meeting was ongoing, and he just spoke about the first time he was attacked. Now, let's talk about the most recent attack, which allegedly took place in the FCT, the Wells Carlton Hotel. Now, eyewitnesses have now come out to say that, in fact, students were assaulted and threatened by thugs, which is a disparity from the reports that we got yesterday that no one had been attacked. Now, we have a brief look at the moment that the thugs came into the venue. Of course, cameras had been broken, and this particular cameraman was able to salvage just 10 seconds of the moment the attack began. Take a look. How many of Nigerian students that is that The former Senate president of NANS has now released another statement restating their point that, in fact, the NANS president was attacked by Seyi Tinubu's thugs, in quote. Let's take a look at the statement that he exclusively released to our right, please. The president's son debunked the claim by NANS that he ordered thugs to disrupt their inauguration. I want to let the whole world know that, and even the management of the hotel, according to our TV in the morning, that they said there was nothing of such that happened within the premises of the hotel. There is a black Lexus. That was the black Lexus that the president's son bought. And there's another CNG bus. It's one of those buses that was shared to the student by the president. Was also there. That was the bus that contained those thugs, that brought those thugs to the venue. And they burgled into the venue and started macheting people. They macheted the president. You can see the picture of the president there. He was macheted, he was brutalized, and he was seriously injured. As he stands, as I speak to you, he's under serious health condition. We don't know where it will lead to, but we have to make the whole world know that this is the current situation that we have found ourselves in a country that is meant to be protected by the government. Ever since President Bola Ahmed Tinubu has assumed office as the president of Nigeria, his son has done everything to hijack the structure of the organization. But we thank God for the progressive-minded stakeholders who have been resisting him and will continue to resist him. ṣé bí wọ́n sọ pé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́ ni, àbí ṣé àní àgbààgbà nílẹ̀ Yorùbá mọ́ ni wọ́n lè dá sí gbogbo nǹkan tó wà lẹ́yìn, àbí NANS president ṣé kì í ṣọmọ Yorùbá ni, ṣọmọ Yíbò ni, ṣọmọ Haúsá ni, even tó bá tiẹ̀ jọmọ Yíbò tó jọmọ Haúsá ṣé wọ́n lágbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ ni, ṣé torí pé Ṣèyí Tinubu ó jọmọ president nígbà tó jẹ́ pé kò ságbàgbà náà ànágbàgbà náà àwọn politician àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá àwọn politician ti ra wọn pa, àwọn politician ti ra wọn pa torí owó tó ń fún wọn, torí pínà tó ń fún wọn, ta lè ṣe ò bá gbè bí kì í ṣe légbè bí kì í ṣe légbò, àgbàyà níwọ̀n àwọn olè yóò ṣàgbàgbà wọn ń ṣe wọn ò lè support wa, ẹ wá ní kán support wa, ta ló fẹ́ máa fún wọn lówó, ṣáwa lówó ta lè fún wọn ni, àbí bẹ́ẹ̀ kọ́. Èmi mọ̀ yìí pé Ọlọ́run ti gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn, bẹ́ẹ̀ ni àwọn politician wa torí pé wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò ní nǹkan dáadáa fún wa, wọn ò lóore kan, kò sí oore tí ẹ̀wọ̀n tí tásùpá wọn tó lè ṣe pa bí bá lọ ṣe sọ mí mọ́
ẹ ṣáà ti mọ nǹkan tí mo fẹ́ sọ kò sórí kankan tó fẹ́ ṣe wá bẹ́ẹ̀ ni ìkà ní gbogbo wọn ìkà àgbáyé ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu ti pa gbogbo ọmọ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tán o Ṣèyí Tinubu ti pa wọ́n tán o ó fẹ́ fún next president ó fẹ́ fún 100 million ìyẹn sọ pé wọn ò gbà ló ṣe é nà tọ́ọ̀gì ni o like father like son ó máa ń mugbó ni o ọmọ kan tójú ẹ̀rí bí tó dàbí ẹ̀pà ọlọ́mọ kan yẹn ọmọ tó tágbárí ẹ̀ dàbí agbárí ojúkú ọmọ àlè ni o ọmọ àlè ni Ṣèyí Tinubu o ẹ má gbà fún Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu fẹ́ pa àwọn ọ̀dọ́ wa tán o kò náfààní kan tó ń ṣe fáwọn ọ̀dọ́ wa o ọmọ àlè ọmọ burúkú ni Ṣèyí Tinubu o ẹ wo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá fẹ́ kí irú eléyìí máa ṣẹlẹ̀ tá bá ti gba Yorùbá wa kò ní sí gbogbo eléyìí gbogbo ala máa ní equal right ni gbogbo a máa ní kò ní jẹ́ pé torí pé ó jẹ́ ọmọ president kankan kó máa oppress yín kó máa bully yín kó máa harass yín tá bá ti pe rally ẹ jáde fún rally ṣé ti gbọ́ ọmọ àlè ni o ẹ jẹ́ kí n fi fídíò wọ̀nyí tó sọ pé bó ṣe na bọ̀bọ́ yẹn ó na bọ̀bọ́ yẹn tó jẹ́ pé ẹ wò ojú bọ̀bọ́ yẹn Ọlọ́run ó já sí òun leléyìí o máa kà fún yín Sárà rìpọ́tà gbé ẹ wò bọ̀bọ́ yẹn leléyìí o ṣe lè rojú ẹ̀ ṣá ṣe lè rojú bọ̀bọ́ yẹn ojú ẹ̀ leléyìí o ojú bọ̀bọ́ yẹn leléyìí o òun ni o máa kà fún yín o ọmọ Ṣèyí Tinubu tó yẹ pé ọmọ àlè yẹn tó ń parọ́ irú ẹnu wọn àti bàbá ẹ̀ odò òkun kò lè gbérò wọn lọ wọ́n pa ṣégè nínú rọ òun leléyìí o Ṣèyí Tinubu tried to bribe me with 100 million. Okay, Seyi Tinubu tried to bribe me with 100 million, then had me abducted, beaten, stripped naked. Nas president ló sọ bẹ́ẹ̀ yẹn o. Ìmí tún leléyìí o. Ohun tún leléyìí. I was stripped, tortured after rejecting 100 million bribe. Abducted Nas president, exposed Seyi Tinubu. Ohun leléyìí o. Bí ẹ máa rí mi báyìí dáadáa. Bí ẹ máa rí ẹ wo bí Seyi Tinubu ó ṣe ní ọmọ ọ̀tá ọmọ àlè tágbárí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn ọ̀nà ọmọ ojúkú ni wọ́n ní ojúkú ni bàbá ẹ̀ ọmọ òṣì ọmọ òfò ọmọ àdánù ọmọ àbí ìpabẹ́ ọmọ bàbá òṣì ọmọ bàbá àyà ọmọ bàbá àrànù ọmọ àlè ọmọ táyà bá bí aya ló máa jọ like father like son ọmọ burúkú ọmọ òṣì ẹ ti ẹ̀dọ́ náà kí ló dé ẹ̀yin olówó wa ní Nàìjíríà ìkà ni yín o ìkà ní í ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni ìkà ò yẹ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin olówó wa ní Nàìjíríà ṣe kò ilé yìí ò dáa kí ló dé ṣe lè support wa ká kù nínú Nàìjíríà ẹ lè gbé sáyé ẹ̀yin náà máa lọ sọ́run jọ kan ẹ tiẹ̀ wá rọjò wájú àwọn ọmọ yín pé tí ayé títí yín bá ti dá báyìí nísìn kí lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ yín kẹ́ fi lè support wa nínú nílẹ̀ Yorùbá yìí ká kúrò ṣé bá ti máa bá lọ náà lélẹ́yìí ni nígbà tó lọ́hùn ò dá wa àtọwọ́dá ní Nàìjíríà yìí àtọwọ́dá ló fi so wá pọ̀ ẹ̀dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ìka níyìn o ṣé Tinubu náà lẹ̀ ń bẹ̀rù ṣé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà lẹ̀ ń bẹ̀rù tó báyìí ẹjọ́ tó lọ ẹ bá mi gbé gbòsàgbòsà fún Professor Banji Akíntóyè pẹ̀lú ṣe Sunday Igboho tó lè dúró tán torí pé ó dúró tán ti àwọn ọmọ Yorùbá ni Ọlọ́run adẹ́jẹ́ kan jèrè ilẹ̀ Yorùbá yìí àwọn ọlọ́mọ ni wọ́n máa bá wa gbé àsíá ilẹ̀ flag ilẹ̀ Yorùbá yìí àwọn ọlọ́mọ bá wa gbé dúró wọn ò ní fi wọ́n ṣàwátì tá bá gba ilẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run ẹ̀yin olówó lẹ wa ẹ wò ìgbà kanjú làmọ́ rẹ o ẹni tó bá dúró tì wá báyìí kékeré báyìí ló kù ìgbà díẹ̀ báyìí ló kù àyè sì wà láti tọ́ ọmọlúàbí yín ṣe ẹ tètè yíjú padà sí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kí kẹ wá support wa ṣùgbọ́n tá a bá gbalẹ̀ Yorùbá yìí tán tí ẹ bá dúró tì wá tá a bá gbalẹ̀ Yorùbá yìí tán ẹ jẹ́ yan yín níṣu o tí kì í ṣe kékeré ẹ má jẹ́ yan yín níṣu o ó dáa èmi ò tẹ́tí yín o bọ̀tẹ́ máa jẹ́ yan yín níṣu ṣá torí kà yín o ìkà babalá kà ní ẹ wò ṣẹlẹ̀ ayé lélẹ́yìí àwọn Fúlàní ṣé báyìí máa fẹ́ máa àwọn Fúlàní ẹ wo bọ̀bọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ní o ó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n ti gé lọ́wọ́ kan ṣé ti rí ọwọ́ kan ṣẹ́ni bọ̀bọ̀ yìí máa kà fún yín o wọ́n ti gé bọ̀bọ̀ yìí lọ́wọ́ kan báyìí ní sàwọn Fúlàní nǹkan tó sọ báyìí ní ìsìn ni wípé ọ̀nà àwọn fẹ́ máa fi wọ́n pààrọ̀ kò fún wa ní ìsìn gbogbo ẹ̀ táwọn bá ti jí gbé káwọn tó fi sílẹ̀ àwọn máa gé lọ́wọ́ kan Ọlọ́run ọba o ọ̀nà àwọn máa gé lọ́wọ́ kan ni àwọn Fúlàní ló sọ yẹn o wọ́n fẹ́ máa gé wọn lọ́wọ́ kan ni gbogbo ẹni tó bá ti mú báyìí ní ìsìn bọ̀bọ́ yìí ní ìsìn wọ́n mú àwọn Fúlàní mú wọ́n dẹ̀ ti gé lọ́wọ́ kan ẹ jẹ́ kí n tún ṣe ti rí bẹ́ẹ̀ yẹn wọ́n ti gé lọ́wọ́ kan àwọn Fúlàní
kí ló ń ṣe wọ kí ló ń ṣe anyway mo ní kí n kà fún yín ni but nǹkan tó kàn kọ síbẹ̀ náà ni pé wọ́n ti sọ fún wa ní ìsìn pé armed terrorists identified as Fulani herdsmen have imposed Sharia law on a territory near Koro in Kwara State. Anyway, long kini ni ṣá nǹkan tó ṣàsọ báyìí ní ìsìn ni pé wo Ogun gbogbo nǹkan tó kọ síbẹ̀ Ogun. Wọ́n ṣàsọ báyìí ní ìsìn ni pé ẹni táwọn bá ti mú báyìí ní ìsìn tó bá ti mú ẹ ó sanwó wọn á gé ẹ lápá kan kó tó fi ẹ́ sílẹ̀ ó wá sanwó ikú ni. Ṣé báyìí fẹ́ máa bá lọ nìyẹn? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ṣé báyìí fẹ́ máa bá lọ nìyẹn? Ẹ tiẹ̀ dúró náà. Ṣé bí mo máa ṣe rántí nísìnyí bàbá wa pásítọ̀ Adébóyè sọ náà nígbà wo ni òkè nípa mi báyìí. Pásítọ̀ Adébóyè sọ pé kí àwọn Christian ó ní kó gbàwẹ̀ 100 days. Ó ní tó bá ti gbàwẹ̀ 100 days tán wípé Nàìjíríà máa dá lẹ́yìn ìgbà yẹn. Wọ́n ti gbàwẹ̀ 100 days tán náà àbí wọ́n ti gbà àbí ká sì ní sùúrù ní bí Nàìjíríà ṣe lè dáa. Òun lélẹ́yìn náà Nàìjíríà bàbá wa Adébóyè sọ pé tó bá ti gbàwẹ̀ 100 days tán ẹ jẹ́ kí n play fún yín. Ó ní kó gbàwẹ̀ 100 days ẹ jẹ́ kí ẹ ti máa gbọ́ tẹ́lẹ̀ náà. Yesterday, just as I expected, I came across one of Nigeria's biggest church leaders declaring 100 days of fasting for Nigeria. He said the country will soon experience peace after the church's 100-day fast is over. Now, it will be completely delusional to think that these people do not know that these prayers and fasting absolutely do nothing to improve Nigeria's trajectory. Yet every new year, we start with these prayers for a better Nigeria. So I'm asking this morning, what more do you want God to do for Nigeria? Because if nations across the world were to argue as to who is God's favorite child, Nigeria will undoubtedly be seen as one of God's favorite children. God gave Nigeria everything, way more natural and human resources than most countries on earth. Arable land, no natural disasters, fantastic weather for agriculture, some of the most brilliant minds on earth, a people with the skills to thrive in any part of the world that we have found. God didn't fail Nigeria one bit. Nigerians failed Nigeria. God gave this nation fertile soil, rivers that flow like veins through the heart of the nation. Nigeria is not lacking in blessings that we need to pray for. It is instead drowning in gross mismanagement. So again, what more do you want God to do for Nigeria as you fast for 100 days? What more is God meant to do for our country? To choose your leaders for you? To help you jail your corrupt politicians? To help you properly utilize all the vast resources that he has already blessed us with? There's almost no nation on the continent that should have been at par with Nigeria in development and quality of life for its citizens. If you think about just the wealth we should have from oil alone, take a look at what other countries have done with their own oil wealth. Think of what the Niger Delta alone could look like if we managed our resources better. So stop praying to God to bless Nigeria. He's already blessed us beyond what we could ever imagine. And again, when you are calling on God to save Nigeria, what exactly do you want him to do? God is not going to run your elections for you. He's not going to run your justice system for you. He will not create a better constitution for Nigeria. All of those things were left for you to handle as Nigerians, the best that you could. But instead, we've allowed the worst to rule over us. We've placed tribe and religion over prosperity as a nation. We've allowed the destruction of our institutions by our fellow citizens. God didn't abandon Nigeria. Nigerians instead have laid our bed this way, and so we must lie on it. Your National Assembly members are singing on your mandate, we shall stand. One state governor cannot read his own budget figures. One state governor paid his children's school fees till graduation and is currently being welcomed home like a hero. Where do you want God to step in here? If your governor can't read his own budget figures, what do you want God to do in a situation like that? Again, we have laid our bed. Let us lie on it. Good morning, Nigerians. Pastor Adeboye nìyẹn o, òun lélẹ̀ wọ́n sọ pé RCCG
fast 2025 for Nigeria turnaround. Pastor Adeboye made the declaration on Sunday in a video shared on his official Facebook account, where he expressed confidence that Nigeria will soon experience peace. Peace. Oh my God. Nigeria will soon experience peace after the church 100 days fast, which will commence on January 11 and end on April 21, 2025. April 2025. Lọ sọ pé lẹ́yìn tá bá ti gbààwẹ̀ tán. Ẹ má misquote mi, èmi sọ pé Ọlọ́run ń gbàdúrà o. Àdúrà ń gbà o. Ọlọ́run ń gbàdúrà o. Ẹni bá sọ pé kò sọ Ọlọ́run òkú èèyàn ni o. Ọlọ́run ń gbàdúrà o. Ṣùgbọ́n ṣé rí most of pastor ní Nàìjíríà yẹn anointing ara wọn ti gbẹ. Wàláì. Ọlọ́run ti gbàgbé anointing ara wọn. Ikùn mi ló pè mí ló pọ̀ jù nínú àwọn pastor tó wà ní Nàìjíríà yẹn. Àwọn pastor gidi wà o. Ṣùgbọ́n most of àwọn pastor yẹn, àwọn politician pastor ni wọ́n. Ọlọ́run ti gbàgbé anointing ara wọn. Bàbá ńlá ọ̀rọ̀ ni. Tẹ́ ẹ bá believe nǹkan tẹ́ bá rí lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ ẹ bá believe nǹkan tẹ́ bá rí lórí tàbí nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu àwọn pastor yẹn, wàláhì ẹlòmíì àṣìnà. Ọlọ́run má jẹ́ kẹ́ doyè adọ́run mòótọ́. Ẹlòmíì adọ́run báyìí kó tó mòótọ́ rọ̀. The best thing ni wípé ẹnu èèyàn, àdúrà téèyàn bá gbà nínú kọ̀rọ̀ yàrá èèyàn, téèyàn bá fi ẹnu ara èèyàn gbà, Ọlọ́run á gbàdúrà o. Mi ì sọ pé kò sáwọn pásítọ̀ tó dá o. Àwọn pásítọ̀ tó dá wà o. Àwọn wòlíì tó dẹ̀ dá wà o. Bẹ́ẹ̀ ni wọ́n wà o. Ṣùgbọ́n Ọlọ́run ló mẹni tó ń sìn wọn. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọlọ́run ló mẹni tó ń sìn wọn. Ẹ jẹ́ bá mi gbọ́rọ̀ lẹ́nu àwọn bọ̀dá mi. Ìfẹ́ lójú ìpapọ̀ ọmọ Yorùbá, ẹ káàárọ̀ ẹ káàsán níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, mo tún ní kí n ṣe ọ́díò náà ni so that ká lè máa encourage ara wa and to be able to open the eyes of our people to some of the things that they don't know. Ká dẹ̀ lè máa prepare ara wa for our freedom that is so near. And I want to appreciate our leader, Professor Banji Akintoye, Chief Sunday Igboho, and every other people that are working, with them. So, ẹ jẹ́ ká sáré bọ́ sínú agbami ọ̀rọ̀ tí a fẹ́ discuss. Now, nǹkan méjì ni mo fẹ́ discuss lẹ́nìí. Number one, tí mo fẹ́ discuss ni pé lórí under topic tó jẹ́ avoid and, desist from every form of distraction. Gbogbo àwọn nǹkan tó lè jẹ́ distraction ká gbàgbé pa ẹ̀. Ìkejì tí mo fẹ́ discuss tó wà pàtàkì tó dẹ̀ wà vital ni nǹkan tí mo pè ní who is Tinubu. Náà ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí first one. Tẹ́ bá rí sí yìí, ṣé nípa tí ń prepare fún rally tí wọ́n ti sọ pé inú oṣù karùn-ún May yìí tá a wà yìí, nínú oṣù yìí la máa ṣe rally. Ẹ rí pé tó ti gbé oríṣiríṣi distraction káàkiri. Ìkíní ẹ rí ọ̀rọ̀ ìjà Aláàfin Ọọ̀ni kìnìkan. Mo fẹ́ fi àkókò yìí mo fẹ́ fi ṣe gbogbo yín wípé nígbà tí mo ń sọ wípé kẹ́ gbàgbé ń pẹ̀ kẹ́ má bá wọn dá sí kẹ́ fi gbogbo ẹ̀ ó dàbí ìsọkúsọ. APC wọ́n ti tọwọ́ bọ̀ báyìí. Wọ́n tún ti wá kó àwọn pọ́ìsì kan jáde sí i, wọ́n ti kó wọn síta sí i. Wọ́n sọ pé àwọn ń ṣe Yorùbá o kìnìkan. Now what the aim nǹkan tó fẹ́ achieve fún bẹ́ẹ̀ ni wípé wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú. Ṣé pé ogun nǹkan tá a ti ṣe látijọ́ yìí? Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ pé Yorùbá nation wọ́n ti ń dàrú pé no Odùduwà nation ló máa jẹ́ káàárọ̀ oòjíire ni kìnìkan nation ni kìnìkan ni. Wọ́n ń fìlì yẹn wọ́n fi ń kọ́ sí distraction so that gbogbo a máa bára wa jà yẹn la máa rún mẹ́nu kìnìkan. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé àtọ́ba kìíní àtọ́ba kejì kò sẹ́ni tó wúlò fún wa náà méjèèjì tẹ́lẹ̀. Eléyìí tàkọ́kọ́ àtìgbà tó ti yẹ kó di amalgamate nǹkan tí Aláàfin amalgamate tó yẹ kó di amalgamate ẹ̀ tó yẹ kó dìde tó bá jẹ́ pọ̀ ní bàbá lóòótọ́ tó yẹ kó sọ̀rọ̀ síta kó dìde he failed in his responsibilities. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dé náà ìjàgbá ló ń jà kò rántí wípé àwọn Fúlàní wọ́n fún ní oṣù Ṣàngó lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n lé bàbá ìrandíran kúrò ní Ọ̀yọ́lé deni that Ọ̀yọ́lé still remain value. Fúlàní ló wà ní orí ilẹ̀ Ọ̀yọ́lé mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí yìí. Even government cannot go there. Àwọn Fúlàní terrorists náà occupy kò tí ẹ rò pé òkè o how do I do this thing kó face squarely ọ̀rọ̀ ọjà nájà ẹ̀mí ojú ìwọ ojú mi. So forget about them, we are not interested in them. Their distraction APC dẹ̀ ti tọwọ́ bọ̀rọ̀ yẹn wọ́n ti lọ ń kó tí ń kó oríṣiríṣi yẹn kìíní kan ti bẹ̀rẹ̀ tó oríṣiríṣi. It has never profited us, so forget about them. Number two, nǹkan kejì ni ọ̀rọ̀ woman wèrè yìí, this deranged woman onítìrí ṣẹ́rípọ̀ náà tún ti
presidency wọ́n ti sọ fún àwọn boys kan àwọn náà sọ pé àwọn fẹ́ ṣe rally àwọn fẹ́ ṣe kinní kan they are just choosing it, to divert our attention. And I want you to know that it's not obvious that this woman pé mo sọ Ṣadé Tinubu ló gbéṣẹ́ fún initially nígbà táwọn á rí pé wọ́n ń ṣiṣẹ́ dáadáa a lot of other politicians Yorùbá politicians ti tọ́ bọ̀ so òun ṣiṣẹ́ tiẹ̀ náà ní lọ́tọ̀ so she's a distraction, a very big one, so let's forget about it. Number 3 distraction is Obasanjo. Now Obasanjo, tẹ́ bá rí Obasanjo lẹ́nujọ́ mẹ́ta ó ti lọ bá Akiwumi, Akiwumi Adesina ó ń prepare fún 2027. Now tẹ́ bá rí nígbà tán ṣe that election tán ṣe lọ tá ní kán máa ṣe tán sàtòrí kòkó pé àwọn máa ṣe pọ́nmọ́lódò dẹ́ làwọn máa dìbò fún kíníkà làwọn máa dìbò fún Peter Obi ló support then Peter Obi failed. Now Peter Obi yẹn ṣó ti yẹ yín tó support yẹn ti fail so nísìnyí kò support Peter Obi mọ́ ó ti lọ bá Akiwumi Adesina sí. Now Akiwumi Adesina is a Yoruba guy, he looks smart even though he's a slave, but he looks smart and educated. Ara àwọn Yoruba kí náà ń pè wọ́n intellectual ṣó yẹ yín ta ní tó yẹ kí wọ́n mọ̀ kán ronú wípé inú ìgbèkùn ni ìran wọn wà but tí wọ́n ní nǹkan kan tó fẹ́ ṣe fúnra wọn except your own selfish interest. So ó ṣàdọ̀ba wọn jọ sọ̀rọ̀ so ó ti ń prepare fún 2027. Now if you see the moves of Obasanjo pé ó ń prepare fún 2027 wàá rò pé ó fẹ́ kí Akiwumi Adesina kó di president ní irọ́ o wọ́n ṣe pé ó fẹ́ kó di president o. And I don't know if Adesina Akiwumi, if he knows or if he's playing along or if he doesn't know. Now let me tell you what Obasanjo is doing now. What happened is that so Genesis what happened was that in 1884 Berlin Conference, so Europeans wọ́n pín Africa mọ́ra wọn lọ́wọ́, àwọn France àwọn kó ìpín tiwọn, Britain náà kó pín tiẹ̀. So ara ìkógun tí Britain tán kó wa lẹ́rú tán sọ wá di dìdìrín tán kó àwọn bàbá wa lẹ́rú, ara ìkógun tán kó ní Nàìjíríà. So ti yẹ yín now listen to me now nígbà kan ṣàkó wọ́n dẹ̀ ti ń ṣèjọba yẹn wọ́n ń ṣe lọ so Fúlàní ni Britain máa ń lò because àwọn Fúlàní ẹ ti rí i pé dìdìrín ni wọ́n sọ̀rọ̀ àwọn náà gbéjọba fún àwọn náà ń control àwọn náà wà náà jẹ́ ìwìn tó wà nù jí tán control Fúlàní so wọ́n ti gbéjọba fún ọ so Fúlàní control gbogbo àwọn Yorùbá àti àwọn Yíbò àti gbogbo àwọn tó kù. Now nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé ẹni tí Fúlàní bá fẹ́ kó ẹni tí Britain bá fẹ́ kó jẹ president, I'm not supported through Fulani. So they have seen Obasanjo as a useful idiot. So I want to know Obasanjo low because it's a useful tool for to them. So now, nígbà tí wọ́n ṣàṣe ogbó kìíní yẹn tán now, àwọn tí France wá kó ní Kogun, èmi làwọn Mali kankan bẹ́ẹ̀ gbogbo àwọn tí ń rẹ́bù wọ́n ti ń kúrò lọ́nà France. And let me tell you, this country, they cannot survive without Africa. That's another topic. I don't want to go there today. Let me quickly summarize what I'm trying to explain to you so that I can learn more Ottawa and what we're doing. Now, so I want to rebel. So France is really I want lose now. Me, presidency in Nigeria by Tinubu lo wan be. Ṣé Tinubu ìwà rẹ̀? He's a nobody. He's a useless guy. Ẹ gbàgbé Tinubu pé ẹ̀yin rele nílẹ̀ Yorùbá. Jagaba ni olódodo kìnìkan. He's a very useless guy. He's nothing. In the world affairs, Tinubu is not. Is worthless. Now, right from the first time, Totigori presidency showing validation ló ń wá káàkiri, but he has not been able to get that validation. Now, nígbà tí France tí wọ́n ti ní crack pẹ̀lú àwọn ọmọ kéékèèké tó kó jọ, so Tinubu ti lọ make some alliance pẹ̀lú wọn dẹ̀ ti rí pé kìnìkan so wọ́n sáré last pọ̀ mọ́ Tinubu. Now Britain inú wọn ò dùn pé Tinubu pé ó ti lọ ń alliance pọ̀ mọ́ àwọn France because Tinubu is like tẹ́ bá sá ti lè fún mi ní yí àtẹ̀yẹ tí mo fẹ́ tẹ́ fún mi validation má wọ̀rí ẹni tí tẹ́ bá fẹ́ nu Nàìjíríà máa kó fún yẹn nínú wa ní charge báyìí. Do you understand what I'm saying? So àwọn Britain àwọn ti wá rí so wọ́n ti bá àwọn Fúlàní sọ̀rọ̀ pé olórí burúkú bọ̀bọ̀ yìí o kìnìkan so Fulani sì wọn fẹ́ kí Tinubu continue kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe ṣó ti yẹ yín then coupled with the fact that our kan sọ pé Yorùbá nation our kan sọ pé Yorùbá nation so what they did they approached Obasanjo so nǹkan tó Obasanjo wá ṣe ni pé Obasanjo ti lọ bá Fẹ́mi Adésínà Akínwùmí Adésínà pé kó má wọrí wọn máa sọ di president kankan báyìí kò ń ṣe ọmọ pé kò lè di president kò ń ṣe kó máa di president kan tó ń ṣe political game tó ń play ní pé ṣẹ́rí tán bá lo Akínwùmí Adésínà yẹn ṣóye yín ní election rọ wọn tí ò ní ṣẹlẹ̀ o ní 2027 tán plan yẹn wọ́n fẹ́ fi counter
Tinubu ni reason ni wípé Akinwumi Adesina there will be some Igbos tó máa wí pé Akinwumi Adesina at least ó sì make sense ju Tinubu lọ. There will be so many Yoruba, especially some of these our youths tó pé àwọn obedient yìí, so wọ́n á wò pé káwọn bá tẹ̀ fẹ́ dìbò fún Yorùbá pé káwọn dìbò fún Akinwumi Adesina pé at least ìyẹn sì get sense ju Tinubu lọ. Everybody know that Tinubu is very useless pé àwọn ìyẹn sì get sense there, so wọ́n á believe wọ́n máa package ẹ̀gán Britain ló máa sponsor gbogbo kìíní yẹn. So most of the southern votes wọ́n máa vote fún Akinwumi Adesina because wọ́n á believe pé vote àwọn máa count. Unfortunately ṣe rí gbà tán máa ka gbogbo vote yẹn north ló wá máa win. ṣe rí tí Fúlàní tán bá ti wá lè gba presidency yẹn wọ́n máa win Tinubu, forget the last election yẹn. So tán bá ti wá lè gba presidency yẹn then Yorùbá is finished. wọ́n máa lock ìwà yìí ni we are what? We are finished. Are you getting my point? So that is why tó jẹ́ pé ṣe rí gbogbo game tán play yẹn wọ́n ṣe pọ́ bá ṣe tó ń play o torí Akinwumi Adesina ó mọ̀ so wọ́n fẹ́ fi fọ́ ìbò Tinubu so that agbára fi lè padà sí north. Iṣẹ́ tí Ọbásanjọ́ tí yẹn ń ṣe nìyẹn so ti yẹ yín. So all these people they are distraction. Now ìdí tá a fi lè ṣẹ́ gbogbo wọn lẹ́yìn tá a fi máa ṣẹ́ wọn lẹ́yìn òun ni final rally of our exit from Nigeria. Ṣé rí tí a bá kúrò let me tell you the whole world is preparing for third world war. Ṣé rí nígbà tán ja second world war tán mi mọ̀ báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wípé Yorùbá ilẹ̀ Yorùbá Britain wá yá owó lọ́wọ́ wa tán ti sàn dé nílé ni mi mọ̀ báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ o. Some of the money that they used to rebuild Britain was from Yoruba land. I am telling you nothing but absolute truth. Now ṣé rí ogun tó tún wá fẹ́ jà yìí ilẹ̀ Yorùbá náà fi máa kó ìkógun tí a bá tètè yọra wa kúrò nínú British business center called Nigeria. So ẹ jẹ́ kí n parí ẹ̀bẹ̀ yẹn now. One of the major problem or the only major gladiating problem or gladiator problem ta ní nílẹ̀ Yorùbá òní Tinubu. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín. The question is, who is this Tinubu? Now ṣé rí problem wa pọ̀ gan because one of our major problem is the fact that we don't have leaders. We don't have traditional leader. Yeah. We don't have spiritual or religious leader. We don't have social leader. We don't have corporate leader. We don't have elder. Let me start from the elder. Now, anytime is all dàgbà nílẹ̀ Yorùbá tí wọ́n wò pé kíní onímọ̀ Ondo yẹn Fáṣọ̀rántì. But look at him, the man is almost 100 years. Nígbà tí Fúlàní pa ọmọ ẹ̀ tí gbogbo à ń pariwo Fúlàní ló pa ọ Tinubu yìí because of his own personal selfish reason ó lọ síbẹ̀ ó ní Fúlàní báwo ni kíní kan where are the cows báwo náà jẹ́ pé Fúlàní ló pa only kí á ṣe àwọn Fúlàní so that he can because of his own personal ambition kó fẹ́ di president at the end of the day wọ́n máa discover pé Fúlàní ló máa pọ̀ mọ́ Fáṣọ̀rántì lóòótọ́ dèní Tinubu ò sàn kankan pẹ̀mọ́ bọ̀ ó gbówó fún màá yẹn bàbá náà lé ní tó lùsì ọmọ tó yẹ kó ṣe ìgbẹ̀yẹ tó yẹ kó ṣe yẹ ó lùsì lọ́jọ́ ayé Tinubu náà ló máa support lẹ́ni bàbá tó jẹ́ pé kò tiẹ̀ báyá ló gan ló mọ̀ pé ní ọdún 2025 láwà so wọ́n á pàkẹ́ sínú wheelchair Tinubu ló ń support kìnìkan Tinubu is doing fine àwọn bàbá yẹn so ti yẹ yín àwọn bàbá yẹn so they are nothing. All those people just forget about them. So we don't have elders. Sáwọn Afẹ́nifẹ́re àbáwọn Bísí Àkàndé àbáwọn gbogbo àwọn ọ̀ṣọ́ bàbá àwọn political sáwọn lè máa pè ní Yorùbá elders. They are no elders. These ones are criminals. Ìkẹ́tọ́ bá jẹ náà wá káàkiri. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn ò ní ọjọ́ ọ̀la. So forget it. Ẹ bá ń wò pé ẹ̀yin bàbá ẹ̀dẹ̀ sọ̀rọ̀ torí ọjọ́ ọ̀la torí àti sùn. Ẹ̀kẹ́tì ẹ̀wọ́ kìíní wọn lọ́jọ́ ọ̀la àwọn gan mọ̀. That is the reason why tó jẹ́ wípé àwọn ọmọ wọn káwọn ọmọ wọn kàn lọ sí school kàn read the engineering kàn read the medicine kàn read the business kàn read the whatever tán bá tiẹ̀ read kàn read the science kàn read the gbogbo ẹ̀. They know that they don't have tomorrow. Because àwọn ọmọ tẹ bá wò wọn àdéhùn òdìdè bíi political appointees náà máa ṣe gbẹ̀yìn bíi PA nǹkan kan làwọn ọmọ wọn máa ṣe. They don't amount to nothing because àwọn gan mọ̀ they know what they have done. They don't have tomorrow. So you don't have leaders. We don't have elders in Yoruba land. We don't have religious leaders. In Christendom, ẹni tá a bá pè ní spiritual or religious leader ní ẹ̀sìn ìgbàgbọ́ nílẹ̀ Yorùbá ní ẹni ọ̀wọ̀ jùlọ bàbá Adeboye. But look at bàbá. Wọ́n ń pààyàn nílẹ̀ Yorùbá, bàbá ò sọ̀rọ̀.
ṣùgbọ́n Israel òun àti Philistine jẹ́ àtọ́jọ́ pé wọ́n ti Israel tán pa lè kà wọ́n báyìí ọmọ Yorùbá tán pa àti lè kà wọ́n bàbá sáré bẹ́ẹ̀ jáde òun ṣe fídíò òun support Israel ní kinní kan lọ́nà yìí pé ọmọ Ìfẹ̀wàrà ló ń pò wọ́n sọmọ Israel pé Israel gan ọ̀ràn wọn tiẹ̀ mọ̀ pé báyọ̀ ń exist you can see nígbà tí n bá sọ pé gbogbo àwọn àgbàlagbà yìí they are slaves but they don't know we don't have Islamic religious leader we don't have them ọ̀pọ̀lọpọ̀ wọn kàn sun òṣùká wọn rápù bẹ́síìtì wọn rápù ẹ̀ sórí nínú ooru wọn rápù bẹ́síìtì sórí wọn kàn máa káàkiri wọn kórùgbọ̀ sọ́rùn wọn kàn máa káàkiri ẹ worú bàbá tó kú nìbàdàn yẹn tí fìbó tiẹ̀ láìkí bàbá yẹn báyìí Muideen Bello àbí kí náà tẹ̀ máa ń pe Àjàní Bello àbí bàbá yẹn tẹ̀ máa ròyìn pé àgbà Yorùbá ni níjọ́ tó pírìtì tó mo gbọ́ wáṣẹ kan tó ń sọ pé Yorùbá ò dá Yorùbá ò ṣe kinní kan pé tó bá já Hausa léèyàn sẹ̀ ó máa pààyàn ni ṣùgbọ́n Yorùbá ò ń pààyàn àwọ̀ ṣọ́ọ̀bù irú àwọn èèyàn wo ni lè torí Ọlọ́run eléyìí tó jẹ́ kán wá bílẹ̀ Yorùbá ṣe máa da bá ṣe máa gbé sáré àwà làwọn èèyàn wá káàkiri so forget about those ones ẹ jẹ́ ká tún lọ sí traditional do we have traditional leaders we don't have ẹ worú bàbá wa bàbá ẹlẹ́bùbọn tán wà ní Òṣogbo àbíbọn náà tiẹ̀ wà if you listen to that baba the kind of wisdom that comes out of his mouth the man is knowledgeable but bí bàbá yẹn nípa ìgbéjáde ilẹ̀ Yorùbá bá ṣe máa gba òmìnira ó máa pa lówe ni ó máa ṣe parable ni they are not courageous ẹ lágbára wà nílẹ̀ Yorùbá Ògún wà kìnnìkan wà àwọn bàbá wa wọn lágbára you as someone that is a researcher tẹ́ mọ̀ gbogbo ìdí kíní yìí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dìde bẹ́ẹ̀ ṣe máa fi ọ̀rọ̀ lásán bí àràbà ọ̀rọ̀ lásán tẹ́ fi máa sọ táwọn Fúlàní tán máa rìn lọ irọ́ ni so we don't have them just forget ṣẹlẹ̀ tí o bá ti lè sọ̀rọ̀ pé gaba ni forget about them so we don't have them we don't have social leaders we are our social leader bàbá òbèrè bàbá ti dàgbà kì í san ní ẹsẹ ní àdèrè sáwọn lè máa sọ pé kó wá sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá bàbá tó jẹ́ pé bàbá bísínẹsì tiẹ̀ ló ń ṣe Alhaji Dangote àwọn yẹn àti Dangote àtèyí tí ò Dangote àti Chukwuma àti gbogbo ẹ̀ làwọn ń kì tiwọn káwọn fi gbowó tiwọn look at all our youth there is this boy wọ́n pè ní nas boy boy yẹn wọ́n máa ń ṣe skit gan skit ẹ̀dẹ̀ máa ń dùn gẹ́lẹ́ mọ̀ pé Yorùbá ni ó sọ̀rọ̀ kan jọ́ kan mi mẹ́nìkan tó pè ní Yorùbá come here these Yorùbá people ó dínà Yorùbá and you know why don't blame him share it to them Yorùbás are poor Yorùbá dirty Yorùbá kìíní Yorùbás are criminal Yorùbás are cruel ẹ wo Macaroni náà they find almost every opportunity to deny their lineage they can use Yorùbá language to make money they can use Yorùbá culture they can use Yorùbá space Yorùbá land but when it comes to anything that protects Yorùbá heritage they deny it you know why because they don't have there's nobody as a symbol of of reverence to them. Yorùbá is nothing. Yorùbá is useless. Traditional leaders ńkọ́ ṣọ́ọ̀ni la fẹ́ sọ ni àbódìdí kí lorúkọ bọ̀bọ̀ bọ́ì tí Tinubu tó fi jọba lẹ́kọ̀ọ́ yìí Ẹlẹ́gùṣì tí yẹn dànù gbàgà tó ní yẹn tó bá ti ń gba alẹ́ Yorùbá tó bá ti fẹ́ ṣe Yorùbá ní sẹ́yìn gan Èkó máa dádúró ni Èkó ní bá Yorùbá Èkó ń sara Yorùbá olórí burúkú ẹ̀ ń gbà tẹ́fẹ́ tẹ̀fẹ́ dìbò 2023 tí àwọn Ìgbò kan ti yí wọn lágbòdànù gbogbo náà bẹ́ síta kan sọ Yorùbá ẹ má jẹ́ kán gbalẹ̀ kó ilẹ̀ Yorùbá ni ẹ má jẹ́ kán gbalẹ̀ kó so wọ́n mọ̀ ń gbà ẹ pé ilẹ̀ Yorùbá ni àwọn olórí burúkú dédé so all these people they are very very useless so don't let any one of them it is too late for them to talk don't let them cause distraction to us let us remain focused because àwa la máa gbára wa now let me talk about Tinubu who is Tinubu now ṣẹ́rí torí tá a bá gba ilẹ̀ wa ẹnikẹ́ni ẹ̀dákẹ́dẹ́ èèyàn kéèyàn tó bá fẹ́ wò di any post no matter how simple no matter how small ẹni tó bá fẹ́ wò di political post no matter how small ní ilẹ̀ orílẹ̀-èdè wa tá ń lọ ó gbọ́dọ̀ jẹ́ ni tá a mọ bàbá ẹ̀ tá a mọ ìyá ẹ̀ tá a mọ bàbá ẹ̀ tá a mọ ìyá ẹ̀ tá a mọ ìdílé ẹ̀ tá a mọ agboolé tó ti jáde wá tá a mọ ẹni tó sún jáde tá a mọ omi tó mu tá a mọ ibi tó ti wá he must be such a person and that is the problem tá a ní nílẹ̀ Yorùbá sí. The question is, who is this Tinubu? Let me give you another example. When I wanted to get married, because I'm from a broken home, but I'm not a bad guy.
I'm a child of God. I'm not a bad guy. I'm a good guy. And everything that I went through, I don't want to raise, want my children, to go through that. I'm a good guy. But do you know what? My parents-in-law, they were concerned. Omo, one for me there, one for, I see, one vet me to the last. In every area, in every area, one vet me, but boy, because they were so scared. They were like, but at the end of the day, one repair, but boy, whatever may have happened, it's not his fault. And a meeting money more while broken home. I was raised in a home, a very loving, a very good home. I have stepmom, I have my aunties, I have my uncles, money grandparents, meeting more dagbasa and one, mo gbe láàrin àgbàlagbà, mo gbe láàrin ọmọdé, wọ́n kọ́ mi, mo tún wá tún ara mi kọ́. But for the fact that we broken home ni mo ti wá yẹn, it was a concern. So, and I appreciate my, my parents-in-law. Mo ṣe understand me. Mo ṣe understand now. I mean, most sort of case of a single parenthood, and of single parenthood, the most sort of, and a product of a broken home. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ Tinubu. Who is Tinubu? Today, the most sort of is May 5th, 2025. Tá a bá rí ẹnikẹ́ni tó lè jáde tó wá point back pé bàbá tó fi okó díẹ̀ tó fi bí Tinubu rẹ̀, ìyá tó fi òbú ẹ̀ tó fi bí Tinubu rẹ̀, àbúrò Tinubu rẹ̀, ẹ̀gbọ́n Tinubu rẹ̀, àbúrò Tinubu rẹ̀, ọ̀sìn Tinubu rẹ̀, nephew Tinubu rẹ̀, ìlú tá ti bí Tinubu rẹ̀, ilé ìwé tí Tinubu lọ rẹ̀, I'm ready to give that person $1,000. And that is the genesis of our problem in this nation. We don't have anybody, that can say this person who is Tinubu telo gbewa tó wá di jagaba tó wá di problem sílẹ̀ Yorùbá kò lẹ́bi kò níran àmọ́ bí tó ti ṣẹ̀ wá. Tinubu was not brought up properly. He was not trained. That is why tó jẹ́ pé lẹ́yìn owó náà tún ni. Everything that he has achieved in his life is by usurpation. Bí kò pààyàn, kò léyàn lọ, kò fúnyàn lówó, ẹni tí ó gbà, kò lẹ́mọ́lẹ̀, kò fọ́ lórí, kò dàbí kan rú láti ilẹ̀. Because the guy grew up in the streets. He is a criminal. He learned criminality from the street. Àmọ́ ilé ẹ̀, àmọ́ bàbá ẹ̀, àmọ́ ìyá ẹ̀, àmọ́ ìlú ẹ̀, àmọ́ ẹni tó bí, àmọ́ ibi tó dàgbà sí, ilé ìwé tó lọ, everything is filled in mystery. And that is the kind of person tẹ́ gbé gbogbo agbára lẹ̀ Yorùbá tẹ́ gbélé lọ́wọ́. Ẹ̀yin ọba wa tẹ́ pera yín ní ọmọ oníbìníran, tẹ́ ní bàbá, tẹ́ ní ìyá, tẹ́ ní pé ìdílé yín ló ń joyè, ìdílé yín ló ń ṣe kínífẹ̀, ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá tán bí sílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ agbára ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ sí ọwọ́ ọmọ tá a mọ bí tó ti ṣẹ̀ wá, ọmọ àlè ọmọ ìrankíran, street boy, someone that grew up in the street, someone that was never brought up by proper parents, someone that lacked parenting. So at that person, someone that is almost 90 years, so see last year was change, and tí ò ní proper parenting láti ilẹ̀, and tí wọ́n kọ́ tó jẹ́ kó dàgbà from the street. He's a street guy. He has always been criminal. Ọmọ tó jẹ́ pé kó tago láàrin Èkó, kó jàgbà, kan jáṣẹ́ nígbà kan ṣe kankan tó fi dàgbà tí àwọn criminal tán mú tán bígbà pé ọmọ yóò smart gan, gbé cocaine gbé gbogbo ẹ̀ tó fi dàgbà nìyẹn. Ẹ wá fún lágbára ilẹ̀ Yorùbá. Ẹ wá ní ó máa gbélé àbí kíní. Gbogbo yín ó máa fi yín ṣẹrú for life. And that is why he will set the whole Yoruba race, he will set the whole Yoruba land for some personal gain. Somebody that was not brought up properly. Oni gbogbo yín wá mú as leader ní Yoruba land. That is why tó jẹ́ pé kò lè so èso rere. Àwọn kan sọ ọmọ Arágbìjí ni, ọmọ Arágbìjí ni. Ọmọ Arágbìjí ni àbí mo gbà fún yín. Kí ni ipa tó ti at least okay tí n bá sọ pé ọmọ ìlú kan ni mí. Torí by now gbogbo títì tó wọ̀ Arágbìjí. Ẹbọ ṣá ti di president ká ṣe sọ pé kò ṣe yẹn nígbà tó wà lẹ́kọ̀ọ́. Gbogbo títì tó wọ̀ ẹbọ ní president sí. Kó tẹ wá wò pé òkè ọmọ Arágbìjí ni mí, ìlú bàbá mi, ìlú Peter ti bí mi, jẹ́ kí n tún ṣe, kó tún gbogbo títì ẹ̀ ṣe. Kó jẹ́ pé àwọn ọmọ Arágbìjí gan máa jáde sí pé ọmọ wa lélẹ̀ kìnìkan ẹ lọ́mọ Arágbìjí ni.
Èmi ń sọ fún yín, that is the genesis of our and that is why I'm doing this video, I'm doing this audio so that gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Tinubu yìí ẹ máa mọ̀ wípé you are heading into a ditch. This guy has no traces. This guy kò ní ilé ní ilẹ̀ Yorùbá as in me sọ pé house o, I'm not talking of physical house, I'm talking of home. Ilé kò ní ìran, kò ní ẹbí. Ṣé tẹ́ bá mú mi sìn, tẹ́ bá mú mi sìn, bàbá mi máa fi hàn yín, ìyá mi máa fi hàn yín, mo mọ̀lú bàbá mi, mo mọ̀lú ìyá mi. Ṣé rí ìdílé ilé mi, agboolé mi, I left my agboolé mi, mo ti débẹ̀ last season, maybe like 40 or 30 years ago, 30 years ago. Mo ti dé agboolé mi gangan, ní ìlú Ilé Ifẹ̀, mo ti dé agboolé mi sí bí 30 years ago ni. But you know what? Tí n bá múra sí tí mo lọ sínú agboolé mi, bàbá mi ò nídìí láti tẹ̀lé mi lọ, ṣóyé yín. Tí n bá lọ sínú agboolé mi, tí mo rí àgbàlagbà kan nínú agboolé mi, ṣóyé yín, tí mo ń bá wọn sọ̀rọ̀, tán ní àmọ́ bí agboolé ni mo ti wọ́n tán ní báwo tiẹ̀. Nígbà tí bá sọ̀rọ̀ tí n bá dárúkọ ilé, wọ́n á mọ̀ mí pé ìwọ rè, wọ́n lè má dojú mi mọ̀mọ́, ṣóyé yín, wọ́n lè má dá fọ́ọ̀sì mọ̀mọ́, but tí n bá sọ̀rọ̀ wọ́n á mọ̀ mí because mo lókun dì, wọ́n máa mọ̀ pé ẹ̀ ń báyìí ló bí, mo ní cousin, mo ní nephew, mo ní aunty, mo ní brother, mo ní uncle, mo ní sister, mo ní mo ní gbogbo wọn káàkiri, mo lẹ́bí, mo lára, mo ní iye kan, mo ní bàtàn, mo lọ́rẹ̀ẹ́, àwọn tá a jọ lọ primary school wà, àwọn tá a jọ lọ secondary school wà, àwọn tá a jọ lọ sí university wà, mo mọ everybody amọ́ra wa. Tinubu látijọ́ tẹ́ ti ń tẹ̀lé, ta ló lè sọ fún pé àbúrò Tinubu rè, ẹ̀gbọ́n rẹ̀ rè, ìyá rẹ̀ rè, bàbá rẹ̀ rè, ilé tó ti jáde rè, agboolé wọn rè. Everything is shrouded in mystery. Ilé ìwé tó lọ rè, àwọn tó jọ lọ ilé ìwé rè, irọ́. How can you build the integrity of your leader, of your supposed leader, of a race so big, so wonderful, so great a race like Yoruba race, and build it on lies, no integrity, no value? How can you build gbogbo ẹ̀dẹ̀gbẹ́ gbogbo agbára lẹ́yìn Yorùbá ẹgbẹ́ sọ́wọ́ Tinubu? Ṣé ìrẹ́ tó yẹ ká máa tẹ̀lé nìyẹn? If you see nǹkan tí Tinubu tó jára mọ́ dáadáa máa rí pé agbèròism ni, kó dágbèrò sílẹ̀ ibi tó sport because nǹkan tó mọ̀ nìyẹn, nǹkan tó dàgbà sí láti ilẹ̀ nìyẹn. He has always been a street boy right from kékeré. He has always been a street boy. Everything that he acquired in his life, he acquired it by himself. Kò lẹ́bí, kò lára, kò níye kan, kò ní bàtàn, kò lẹ́ni tó lè bá sọ̀rọ̀ tó lè gbọ́, kò dàgbà sọ́wọ́ ẹnì kankan, ó train rẹ̀ dàgbà ni. Such a person should not be in a position of leadership. Ẹni tí ò lè tó lè, tí ò ní ilé. You see, I went to a seminar, when we talk about leadership. I've attended so many trainings because if you want to give me a project to undo as an individual, just look at me. Am I married? Do I have a wife? Do I have children? Do I have people that I've trained? Ṣé mo láwọn tó jẹ́ pé ó lè sọ pé ẹni báyìí, entirely as role model. Ṣé mo ní ẹbí? Ṣé mo lè kó ẹbí jọ? Ṣé mo lè tó ń gbọ́ràn sí mi lẹ́nu? Ṣé mo lè kó ẹbí jọ? Ṣé mo lé ẹni tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ wọ́n lè pè pé lágbájá ẹgbẹ́ ní báyìí sọ̀rọ̀ tí máa gbọ́? For me, tó lè fún mi responsibility, wọ́n máa wò pé èmi gan ṣé bí mi tó, ṣé mo ní ilé, ṣé mo lè tó ẹbí, ṣé mo lè dẹ́bí tó? Somebody that cannot have control over one or two person, ẹgbẹ́ gbogbo òlù ẹgbẹ́ lé lọ́wọ́. Somebody that doesn't have integrity, somebody that doesn't have background. Zero integrity, absolute zero integrity. It's all about usurpation all his life. Gbogbo ilẹ̀ tó gbà lẹ́kọ̀ọ́, ẹ lọ wádìí ẹ̀ bí kò pààyàn, kò lélẹ̀, kò sísì ẹ̀, kò gbà, kò fèrú gbàbùkún, kò ṣe gbogbo ẹ̀. Bẹ́yẹn lẹ gbé agbára lẹ Yorùbá lẹ́lẹ́gbẹ́ lé lọ́wọ́. Ọlọ́run ní fún gbogbo yín ṣe. Inú oṣù yìí, gbogbo yín máa wọgbó dànù. Adéjẹ́ kí n sọ kíní kan fún yín, gbogbo yín tẹ́ ń ṣiṣẹ́ pọ̀ lóṣèlú àtẹ̀yìn tí Tinubu tó ti fún lówó tó ti kórè yín sínú ọ̀sà tán kórè yín sínú òkun tẹ́ fẹ́ da gbogbo ìrìn àjò tá ń lo ẹrú. Ìgbérara làrá ń ké wọlé, ìgbérara. Gbogbo ẹnikẹ́ni tó bá láàní ṣe àṣeyọrí ní ìtẹ̀gùn tàtẹ̀ yìí, ó jẹ́ dúpẹ́ onítìrí ni o,
Ojoba ni o, ó jẹ́ ìgbérara lára ń ké wọlé, ìgbérara. So, I just want to encourage every one of us. You don't have any leader, you have yourself. And let me tell all of you, if we don't fight this fight, can achieve MY, can gba sovereignty wa. I will just tell you one or two dangers might happen. Number one, Yoruba, we will be slave for life. Share ọmọ wa tó ń bọ̀, àwọn yẹn weak gan o, àwọn yẹn ò tiẹ̀ mọ̀ kankan. By that time, Fulani á ti gba control of even our political class in Yoruba land. Wọ́n ti gba control everything. Ṣé rí pọ́n sponsor gbogbo àwọn olúwo gbogbo àwọn ọ̀ràn dáadáa ogun wọn ká máa sọ pé Ògùn ò dáa ẹlẹ́bọ ní Yorùbá kìnìkan. Ṣé máa ṣe ọ́díò kan nípa Ògùn ní ilẹ̀ Yorùbá agbára tí Ọlọ́run fún Yorùbá máa ṣe ọ́díò yẹn after ilé. I just want you to know wípé the only way tá a fi lè gbára wa tá a fi ní di ẹrú àgbáyé because àwa yóò ilẹ̀ Yorùbá náà fi máa kó ogun third world war tán fẹ́ jà yìí o tí a bá gbára wa we will be slave forever. Ní homeland wọ́n máa lé wa níta ṣe ní bí Trump ṣe ń ṣe wọ́n máa lé wa kó níta inú ilé àtúníráyè nínú ilé ṣó ti yé yín wọ́n máa lé wa níta àtúníráyè nínú ilé ṣé bá ti fẹ́ lé gbogbo Yorùbá kó tán lẹ́kọ̀ọ́ báyìí ẹ má wọrí wọ́n ì máa lé yín kó Ìbàdàn wọ́n lé yín kó l'Abẹ́òkúta wọ́n lé yín kó l'Ákúrẹ́ kò dẹ̀ síbi tẹ́ ń sá lọ ẹ má ròyìn pé máa lọ sínú oko àbábà yìí o Fúlàní ti wà bí àwọn yẹn ti gbàbẹ̀ it will finish us completely. We are already being finished completely but we are not completely finished until we give up. Adara fún wa Yorùbá nation no going back. Ẹ̀yin politician wa nílẹ̀ Yorùbá ní Nàìjíríà general kókókó là ń rán fàdí tí tó bá dojú ṣúṣú fùràlà. Ẹ̀yin politician ọmọ Yorùbá fẹ́ jáde fúrálì ní méyì ni ní agbára Ọlọ́run ní méyì ni ọmọ Yorùbá fẹ́ jáde fún ìsọjí àgbàyanu ìsọjí ìtàláwà ọmọ Yorùbá fẹ́ jáde. Airport dẹ̀ máa close down ni kò ní ṣiṣẹ́ airport ò ní ṣiṣẹ́ seaport ò ní ṣiṣẹ́ everywhere máa shut down ni southwest máa paralyze ni. Ẹ̀yin ìjọba ẹ̀yin politician ní Nàìjíríà ẹ má dá wa dúró ẹ má dá ọmọ Yorùbá dúró bẹ́ẹ̀ ni àwa ò ní ìbọn a ní ìhun tó jù bọ́n lọ àwa ò ní ìbọn a ní ìhun tó jù bọ́n lọ bí Nàìjíríà gọọmẹ̀ntì bá ya wèrè a máa já wọn lọ́rẹ́ àwa ò ní ìbọn a ní ìhun tó jù bọ́n lọ a níbọn o ṣùgbọ́n a ní ìhun tó jù bọ́n lọ o ọmọ Yorùbá ní eléyìí tó fẹ́ jáde o eléyìí ò ń ṣe àwọn ọmọ yẹn sàṣì o kò ń ṣe àwọn ọmọ yẹn bá gọọmẹ̀ntì o ọmọ Yorùbá kí ni mo wí ọmọ Yorùbá a níbọn a ní ìhun tó jù bọ́n lọ. Ẹ̀yin police tó fẹ́ rán wa ẹ̀yin DSS tó fẹ́ rán wa ẹ̀yin sójà tó fẹ́ rán wa ẹ jẹ́ kó rí yín kó pé a fẹ́ lọ sórí M1 diplomacy ni bàbá wa bàbá alárùbáríkà Professor Banji Akíntóyè pẹ̀lú chief sójà Adéyẹmọ Ògbówóṣà diplomacy ló fẹ́ fi ṣe gbogbo kínní pẹ̀lú àwọn tó yí wọn ká tọ́jọ́ ń ṣètò bá ṣe máa kúrò nínú oko ẹrú Nàìjíríà wọn ò fẹ́ ṣé lájọ tí chief Sunday Igboho tó ti ń kó àjẹ tó ti ń pe rally ṣé ẹgbẹ́ kan pààyàn kan rí ni pààyàn kan rí o kò ní jẹ́ èèyàn kankan lọ́wọ́ o àwọn ọmọ Yorùbá ò fa wàhálà o jẹ́jẹ́ wa là ń lọ o à ń ṣe rally jẹ́jẹ́ ni o diplomacy la fẹ́ fi ṣe léyìí náà jẹ́jẹ́ ni jẹ́jẹ́ lọmọ Yorùbá lọ ni ṣùgbọ́n ẹ má wá tẹ́ wà nírú mọ́lẹ̀ o ẹ má tẹ ọká nírú mọ́lẹ̀ o ẹ má drop ọmọ Yorùbá kankan o ẹ má mọ ọmọ Yorùbá kankan sínú police station yín o ẹ má mọ ọmọ Yorùbá kankan o ẹ má ṣe wá ní jàǹbá o ẹ wá protect wa ni ẹ wá guide wa ni o ọmọ Yorùbá fẹ́ jáde o ṣé ń gbọ́ nísìn kókókó là ń rán fàdí tí o bẹ́ẹ̀ ni kókókó là ń rán fàdí tí o ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ arọ́ tó bá gbọ́n ni o à ń kìlọ̀ fún yín báyìí nísìn o a fẹ́ ṣe rally ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tó bá ti pe rally wa ẹ jẹ́ ká jáde tán ń ta lè fi gbára wa sílẹ̀ nìyẹn o tó rà politician yìí wọn ò nífẹ̀ẹ́ wa o wọn ò láìkí yín o ìkà ni wọn o àwọn ìyàwó wọn ọmọ wọn immediate family wọn tó bá ti wà òkè ṣe tẹ̀lé bàbá Tinubu yẹn gùdù nínú nǹkan bẹ́ẹ̀ yẹn àdẹ̀tún fáwọn tó bá wọ̀n pé òun fẹ́ rán níṣẹ́ ìjàmbá iṣẹ́ aburú iṣẹ́ òṣì iṣẹ́ òfò iṣẹ́ tó dẹ̀ kó máa fi favour ẹ̀ ni kò rányàn
tí ò bá ti ní fẹ́fọ́ bàbá Tinubu lè náwó lé lórí torí èèyàn ọmọ ó ti mọ̀ pé ó ti rí pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ wúlò fún òun ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ wúlò fún òun ó pè é pé àwọn Chinese kan máa kó gba àwọn nǹkan tẹ́ máa fi ṣọrọ̀ ajé tó máa fi jẹ́ kí ọkàn yín balẹ̀ ní Nàìjíríà bàbá Tinubu kò ráyè títí yín tó bá ti ẹ̀ lẹ́yìn àwọn ọmọ ẹ̀ máa yẹn wà selfish so ẹgbàra yín kúrò a lè má bá báyìí lọ o a lè má bá báyìí lọ oṣù yìí ni May yìí ni ọjọ́ là á ti mọ̀ tó bá ti pè rádì wá gbogbo yẹn jáde o kò sí ohun tó fẹ́ ṣe fún wa right wa ni self determination is our right and it's not a crime right wa ni ká ṣe rally ẹ má jẹ́ kó intimidate wa ẹ má jẹ́ kó yin mo dẹ̀ ṣe ń sọ náà tẹ́ bá ti fẹ́ jáde kú olè torí olórí burúkú ní Nigeria government látòkèdókè wọn olórí burúkú ní gbogbo wọn lásọ̀rọ̀ kì yẹn ọmọ afẹ́ ní káwọn èèyàn wá ní fi tear gas kọ́ lè fi scare yín ẹ ti mú handkerchief ẹ ti fi sínú kerosene jáde kẹ́ fi sínú nylon kó má bàa lè dry or anything ẹ ṣáà fi síbẹ̀ kó má bàa lè dry so tàbí kẹ́ mú powder milk ẹ fi sínú omi raspberry water kẹ́ shake ẹ gbé sínú báàgì tẹ́ bá pọ̀n sẹ́yìn tó bá ti yin tear gas wọ́n máa ṣe ìṣe wọn ni wọ́n máa ṣe tó bá ti yin tear gas yẹn ẹ fi bọ́ ojú kò ní ìfẹ́tì lójú yín ṣáṣẹ ti gbọ́ ẹ mú toothpaste dání ẹ mú brush yín dání ìtàláwà orí tá máa kọ nìyẹn ìtàláwà fẹ́gbẹ̀tọ̀ wa ni tó bá ń lọ ìtàláwà bẹ́ẹ̀ ni ẹ mú toothpaste dání ẹ mú brush dání ẹ mú nǹkan tó tẹ́ pé tear gas kò fi ní ròyìn ẹ mú dání ṣe ti gbọ́ bí mo dẹ̀ ṣe ń sọ náà ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá ẹ ra oúnjẹ sílé ẹja oúnjẹ sílé ogun àsọtẹ́lẹ̀ kí n parọ́ arọ tó bá gbé ra oúnjẹ sílé ẹ̀yin tẹ́ wàá lo ìbò ẹjọ́ ẹ ṣàánú àwọn èèyàn yín tó wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá kò tẹ̀sí òdúnkẹ́ mi pẹ̀lú Nàìjíríà ẹ ṣàánú àwọn èèyàn yín tó wà nílẹ̀ Yorùbá ẹ ra oúnjẹ sílé send owó fún ẹ jẹ́ kó ra oúnjẹ sílé because everywhere máa shut down southwest máa paralyze ni bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n ní títa ríro là ń kọlà tó bá jiná tán ẹ̀wà ló ń dà àdùndẹ̀ ló bá ń gbẹ̀yìn ewúro so ẹ jẹ́ ká rọ́jú wọ́n ní ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀ ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀ bẹ́ẹ̀ ni ká jìyà báyìí ká má bàa jìyà ká má jìyà ayérayé ṣe ti gbọ́ àmọ́ pé ẹ̀rí ọ̀sẹ̀ kẹ́ àwọn ọlọ́ṣọ́ọ̀bù àwọn fẹ́ ṣe patí àwọn fẹ́ ṣe kinní kan àwọn fẹ́ ẹgbẹ́ gbogbo yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan ẹ sì máa lọ sí ṣọ́ọ̀bù èyí ọjà tẹ́ ń tà látijọ́ ìkíló dà bẹ́ ṣe ń pa lẹ̀ ṣe ń nà bẹ́ ṣe ń pa lẹ̀ ṣe ń nà ìgbé ayé tí ọmọ Yorùbá tọ́lọ́run dọ́mọ Yorùbá kọ́ nìyẹn bẹ́ẹ̀ ni basic amenity wọn ò fún yín ní Nàìjíríà kò sí iná kò sómi títí ò dá ọ̀nà ò dá kò síṣẹ́ kò sí nǹkan kan wọn ò fún yín ní nǹkan kan wọ́n dẹ̀ ṣe ń di yín pé wọn ò kí ẹ̀. hello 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 ẹ ṣe gan ẹ fẹ́ bá a dá sétò ẹ ṣe gan ẹ ṣe adúpẹ́ ẹ ṣe gan ẹ ṣe bẹ́ẹ̀ ní sinmi kókùnrin rẹ̀ lágbára àmín àjẹdélẹ̀ lérí àmín o àmín aláàyè lọ́tún lóṣù tó ẹ sásán àmín ẹ ṣe. ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá lè fi fẹ́ bá sọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà àwọn òríjínà ọmọ Yorùbá tó jẹ́ pé omi àtẹ̀jẹ́ wọn Yorùbá ló ń rọ̀ lára wọn ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀dó dédé àwọn bàbá wa ti fẹ́ nà sọ̀rọ̀ fún yín wọ́n ti ká bí òwe fún yín pé ẹ lọ dúró re tó ń bọ̀ yìí ilé ọgbà ọ̀nà ọ̀gbà ló máa jẹ́ o ẹ lọ dúró ẹ má jẹ́ kọjá ìjọ ọjọ́ àjùlẹ̀ máa rí kan náà o gbogbo ọmọ Yorùbá ẹ lọ dúró re ẹ lọ dúró ní tó ń bọ̀ yìí wọn gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ ni o àwọn ní ẹni bá wẹjú lẹ́rù bà ní o ẹni wẹjú lẹ́rù bà ẹ dẹ̀ mọ̀ wípé iná àtẹ̀tù òun lọ̀rọ̀ Nàìjíríà àti Yorùbá sìn iná àtẹ̀tù ni ìkan máa gbiná sáà ni ó di dandan so ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ àtọ́lọ́bẹ̀yìn ni àtọ́bẹ̀yìn ni o fáfàní ara yín ni o kò sí fáfàní ti tàwa tá à ń sọ̀rọ̀ o fáfàní ara ti yín náà ni ẹ lọ dúró re ẹ má jẹ́ kẹ́nìkan kan parọ́ fún yín pé Báíbù àti Kùránì ni irọ́ lọ bá ń bẹ́ẹ̀ tó bá dọjọ́ tá a rẹ́ ṣe fíìmù yẹn àáfihàn gbogbo àgbáyé irú agbára tí Ọlọ́run fún ọmọ Yorùbá gbogbo àgbáyé wọn gbogbo àgbáyé rẹ máa gbé pé àṣìlú kan bẹ tó ń pè ní tó ń jẹ́ Yorùbá tó ẹ lọ dúró dáadáa ẹ lọ dúró re o tó bá dẹ̀ di jọ́tọ̀ bàbá bá ti pera ní ẹ jáde tán ilé lóko lódò lẹ́yìn odi gbogbo kíkí tọmọ Yorùbá bá ti wà ẹ jáde èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí èmi ò ní wà nílé ìtàlẹ̀ mi máa wà
ẹ bá ń gbọ́ ìtàláwà ní o Ìtàláwà fíìmù yẹn oníṣẹ́yìn gbogbo wa àdéjọ́ máa ti délẹ̀ lè fi lágbára láṣẹ Èdùmàrè àjọ máa wà nínú fíìmù ni agbára Ọlọ́run nítorí bá gbà la máa fún a máa gbára wálẹ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà lọ́wọ́ ìjọba amúnisìn a máa gbára wálẹ̀ àwọn bàbá wa sọ̀rọ̀ gan bàbá Akíntóyè wọ́n ti sọ̀rọ̀ lánàá wọ́n mi wá bẹ́ẹ̀ bá ní ọ́díò yẹn lọ́wọ́ ẹ bá play rẹ̀ fún wọn kán gbọ́ ẹ bá play rẹ̀ fún ọmọ Yorùbá kán gbọ́ bàbá sọ̀rọ̀ lánàá wọ́n fẹ́ nà sọ̀rọ̀ ọjọ́ ní kẹ́ ẹ máa kà ẹ máa kóṣù mọ́ ó ti ní oṣù táwa yìí náà ni kò ní pẹ́ kò ní jìnnà ní oṣù táwa yìí ni ẹ dúró dojú announcement lẹ́nìbọ̀dì tó dé ẹ jọ ẹ jáde ìwọ́n tó bá jáde náà tó bá wà nílé ikú tó fẹ́ pa máa pa ẹ̀ káṣẹ̀ wá sọ pé ọmọ Yorùbá kankan ò ní kú lágbára Ọlọ́run gbogbo ọmọ tákàrà bá kó ọdún ikú báyìí lọ́wọ́ kó jáde padà gbogbo àwọn tá a bá jáde la máa wọlé padà láyà tàlàyà ànífẹ̀jẹ̀ nìkan kan ṣe tuntun lẹ́yìn Yorùbá lẹ́yìn àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kú ní bá dẹ̀ ti dalẹ̀ apálẹ̀ lọ ni ìwọ́n tó bá ti lọ́gbà fún bàbá Akíntóyè ọgbà fún olóyè Sunday Igboho ọgbà fún gbogbo àgbàgbà tó wà nínú Yorùbá nation tó ń wá kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú tó ní kí ni wọ́n sọ irú yín ẹ̀yin lẹ máa bógun lọ lọ́jọ́ yẹn agbára rẹ̀ ẹ máa bógun yẹn lọ ni torí pé kí ni ogun ti wọlé ogun ti dé ọ̀rẹ́ bí ó ti wà lẹ́yìn ìkúlé lẹ́yìn ó ti ń kànlẹ̀kùn ó ti fẹ́ wá sẹ́nu ọ̀nà lẹ́yìn láti kànlẹ̀kùn ogun ti wà lẹ́yìn ẹ̀yìn ilé yín ó ti fẹ́ rẹ̀ kànlẹ̀kùn wájú ilé yín gbogbo tó bá gbà lẹ́yìn náà kẹ́ dúró kẹ́ jáde tán kẹ́ dúró re ẹ dúró re ọ̀rọ̀ Yorùbá nation ń ṣe tó pèyàn fún o pé wá darapọ̀ mọ́ wa àpínwó bẹ́ẹ̀ o àkíńsọ olóṣèlú o wọn àpínwó bẹ́ẹ̀ o jà fúnra ẹni o kò dẹ̀ jà fún ẹ kò jà fara rẹ kò jà fúnra ẹ ó ti pẹ́ tán tó bí àwa ẹ̀ lẹ́tí sọ pé Nàìjíríà máa da Nàìjíríà máa da àwa náà tó ń dàgbà bàbá wa lọ́kọ́kọ́ pé Nàìjíríà máa da àwa náà tó débẹ̀ àtúnpariwo Nàìjíríà máa da ọ máa da máa da nísìnyí àwa náà ti bímọ ẹlẹ́sìn èmi tí mo bá ń sọ̀rọ̀ ọmọ tèmi wà yunifásitì kẹlẹ́ wọ̀ pé nínú òsìké mi ò kéré nínú ayé èmi tí mo bá ń sọ̀rọ̀ ní ọmọ tèmi náà yunifásitì ọmọ tèmi náà wà so ìpẹ́yìn sùn náà náà máa tún bímọ òun náà ti ń pariwo ó ní Nàìjíríà máa da lòun náà ń gbọ́ lẹ́nu tiwa òun náà ti sọ pé wọ́n ní Nàìjíríà máa da tọ́ba yá ní ọmọ tó ní ọba tó bí náà òun náà máa tó sọ pé bàbá náà tó ní Nàìjíríà máa da níṣẹ́ táwọn ọmọ tiwa náà máa ọmọ táwọn bá bí náà sí àwọn náà máa sọ pé bàbá wa náà sọ pé Nàìjíríà máa da níṣẹ́ àwa ṣùgbọ́n ẹ táwọn àfẹ́ kan ọmọ tí wọ́n máa sọ ní pé bàbá wa ló gbà wà lẹ̀ bàbá tó bí bàbá àwọn ló gbà àwọn sílẹ̀ lóko ẹrú níta àfẹ́ kan náà gbọ́ nìyẹn ẹjọ́ ń tọrọ lọ́n gbogbo ọmọ Yorùbá náà bàbá bá ti gbéra lè jáde tí ọba lọ jáde tó wà nílé náà ó ń ṣeré ẹni tọ́nà Fúlàní ti sọ̀rọ̀ àǹdí gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti sọ̀rọ̀ àǹdí ó ń ṣeré o ó ṣe Nàìjíríà gọ́ọ̀mẹ̀ nìkan la fẹ́ bá jà o àtàn Fúlàní ni o kò tẹ̀ ṣe yíbo la fẹ́ bá jà so Fúlàní gangan wọ́n máa jáde wọ́n ti wà nílẹ̀ Yorùbá wọ́n tó bá ń dérò ọmọ pa lọ gun ọ̀kadà Haúsá kọ́ kàn ṣe mistake kọfọ kan apá ìwà ẹ àpọjù lápẹ ìwọ ọmọ Yorùbá tó ní kúrò àwọn ẹfẹ máa gbé ní káàkiri tágbù lọ Haúsá Fúlàní ń dé ódè wọn ti lọ kírun wọn dé ódè wọn dì wọn fi ń kírun wọn dé ódè màpá wọn fi ń kírun Fúlàní ẹ lọ mọ́sálásí Jímọ̀ kẹ lọ wò ẹ lọ rí wọn mọ́sálásí Jímọ̀ lọ Friday wọn máa ń dé ódè wọn di kírun ni nǹkan àwọn dúró pẹ̀lú dáadáa wọn bẹlẹgbẹ wọn tún fọṣẹ mu ni ìwọ ọmọ Yorùbá tó wá ní pé dúró dára pé wá ní kí tó fẹ́ ṣẹlẹ̀ bó sì fẹ́ ṣẹlẹ̀ wọn fi kọ́ wa pé wọn fi kọ́ wọ bẹ́ẹ̀ pé ẹ̀kọ́ ṣoògùn ikú pa ni o bàbá tó bí èmi ìmáàmù tó ń lídìí irun ni o èmi tí mo ń sọ̀rọ̀ bàbá tó bí èmi ó máa ń lídìí irun ni ìmáàmù mọ́sálásí tó ń lídìí irun lẹ́pọ̀ ló máa ń kírun fún wọn ìní ásámù irun àárọ̀ irun gbogbo ẹ̀ òun ló máa ń lídìí irun so kọ́ wa sọ pé kí ni wàá sọ pé torí pé bàbá tèmi ń kírun bàbá tèmi dẹ̀ tó ní Ògún ni ọmọ Ògún ni Ògúndélé là ń jẹ́ ní fámílì àṣìwá so kò sọ pé torí pé òun kírun fún yàn kó fi Ògún bàbá ẹ̀ lẹ̀ òun náà fẹ́ jẹ yẹn sùn yẹn torí pé kí ni àwọn alálẹ̀ fẹ́jẹ̀ bàbá tiwa tó gbé ṣe tán fi àwọn alálẹ̀ tiwa irú Ògún yẹn ṣe táwa aráwà nínú fámìlì tiwa rẹ àwọn Ògún yẹn máa béèrè àwọn alálẹ̀ ló ti Ògún yẹn lẹ̀ fún wọn máa béèrè bàbá wa wípé ta fílẹ̀ fẹ́ kílé tó fẹ́ parọ́ ìtọ́dẹ̀ táwa sọ́nà nìyẹn tó gbà wá lẹ̀ nílé tiwa ní mo sọ fún yẹn so ìyẹn wọn Yorùbá ẹ jáde tán ìyá mi kò ní bàjẹ́ fún yín àbọ̀rọ̀ lásìkò ọmọ ọlọ́àbí
tó bá dénú ẹ̀ adòdìndín ẹ jáde tán ẹ ṣe gan ẹ ṣe so ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bàbá wa sọ Professor Banji Akíntóyè kẹgbọ́. abẹ́rẹ́ mú tójú tí mú tó fìdí ṣe pọ̀ lọ́dún fagbede méjì ṣe bọ̀rọ̀bọ̀rọ̀. bí ẹ ṣe bí agbede méjì ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ lẹ́bi ń kó wa mọ́ra. bí ẹ ṣe bí ìdí ṣe bọ̀rọ̀ lẹ́bi ń kó wa mọ́ra. tó bá dì lẹ́ni tó yẹ kẹ́ bá wí nítorí pé abẹ́rẹ́ mú tójú ti mú ní bìkítà sọ pé lágbájá kò ṣe ní ọ̀dà wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. nítorí náà a mọ rírì iṣẹ́ tí ẹ̀ ń ṣe láwùjọ wa ẹ̀ káàbọ̀ tá a rẹ̀ wa a tún fẹ́ gbóhùn yìí lẹ́yìn ẹ̀sìn bàbá ẹ ṣeun ẹ jẹ́ sá. Bàbá wa Professor Banji Akíntóyè ló ń sọ̀rọ̀ o. ẹ̀bẹ̀ tí mò ń pè yín ní kọ̀ọ̀kan pé ẹ má jẹ́ ara wa jà àti débi tá a lọ. nǹkan tá ò lágbára láti ṣe Ọlọ́run ti ṣe fún wa. Olúwa ṣeun. We are sure now pé tá a bá dìde lọ́la láàárọ̀ ọ̀la tó wà níwájú wa rẹ̀. Bàbá náà ń lọ pé àti ilé ìtarí Nàìjíríà ọ̀hún. Tó ẹ̀yin ọmọ Yorùbá lè sì ta ẹ̀jẹ̀ ká pariwo wáyé. Ìwà abẹ́ ìlera ìtayé àtijọ́. Láti ilé ìtajà pé gbogbo wa ìpàdé nígbàdàn, ìpàdé lẹ́kọ̀ọ́. Àpariwo títí tí tó bá di ìrọ̀lẹ́ àsùnkálukú kálukú máa padà sí lóbi tó ti wá. Irú yẹn kọ́ la fẹ́ ṣe yìí o. Every Yoruba town and village must show their hand, show their faces to the world pé àwọn support ọ̀rọ̀ Yorùbá nation. The way it is going to be. Májèjì tó wà níyẹn ni wípé gbogbo ayé á rí. Gbogbo ayé káàkiri ayé wípé àwọn ará bíi iṣẹ́ pé ìfíwọ̀ pé gbogbo àgádà sí ní kàtà pariwo no matter how large a crowd may be pé 1 million gádà àṣeyọrí ní 33 million ní Adó Èkìtì 33 million ní Abẹ́òkúta àti ṣèwọ̀nyẹn rí ṣùgbọ́n rally that's one event and that's one town at a time. Our proud share this time of. But in town, this is the last rally of the Yoruba struggle. This is the last rally. And it is a rally that takes place in every town and village in Yoruba land. And every town, every village, no matter how small, will show its face and show its time. That's very important. Ó dàbí pé Dr. Adékúnjọ ṣe sọ̀rọ̀ dàbí àwọn kan wà láàárín wa tó ń jẹ́ àwọn èèyàn wa àwọn Amẹ́ríkà tí wọ́n gbédè Yorùbá. Sọ ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ní Yorùbá díẹ̀ náà kí wá padà wá sọ èdè bí àwọn wọ̀nyẹn máa pọ̀ lórí yẹ ká tó ń pàtà sọ gan-an bẹ́ẹ̀ ni. Ọlọ́run ti gbé wa débi tá a lọ. Ọlọ́run débi tí nǹkan tá a wà ò lágbára láti ṣe Ọlọ́run ti ṣe fún wa. Ó ti dé stage báyìí tí a fi lè wà tá a kàn wá lè gbàjọ. Wípé tá a bá jáde. Network. Àgbẹ̀ program kẹ́fì wọlé ní o ọ̀dẹ̀ tí ṣètò ara wa lọ́tọ̀ wa Nàìjíríà mọ́ lágbájá máa ṣàṣojú wa o olóde máa rọ̀ lórúkọ gbogbo wa o àwọn ìsọ̀ pé ẹni wọ̀nyí o àti ọ̀nà àsìkò sí ìgbẹ̀mọ̀ pé ẹnìkan kan ń bọ̀ wá bá wa jà. Bẹ̀rẹ̀ wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí kí ni ìbẹ̀rù yẹn ṣe wà bẹ́ẹ̀ ọmọ wa Tinubu tó ṣe president ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe president sí yẹn ó kà á lára ó ṣe tẹ́lẹ̀ on his own pé tá a bá declare bẹ́ẹ̀ yẹn tá a make a proclamation yẹn ó lè ní kí Nàìjíríà náà mi wá àtàkì wa
ẹ̀rù bà wá o. Tó bá ní kí Nàìjíríà mi wá àtàkùn àwọn ará di Nàìjíríà mi kí ló Nàìjíríà náà mi ó kà lórúkọ ní. Olórúkọ ni kò sí àmì bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ tó jọmọ South náà wà Nàìjíríà mi almost all of them ló ti ṣàwálé mi. Bí wọ́n ṣe ń tírìtì wọn bẹ̀, àmì ẹ sọ pé ẹ fẹ́ lọ bá Boko Haram jà, but ẹ ṣètò pẹ̀lú Boko Haram pé kó wá parí àwọn ìjà yìí. Àwọn sójà tẹ̀lé máa ti dúwájú tí Boko Haram máa bá ajá àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò ẹ wá láti South. So àwọn ọmọ wọ̀nyẹn ti wá sí ọmọ nǹkan tó ti ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ti wá kó ìbọn wọn fi sọ̀rọ̀, wọ́n ti padà sílé. So the army has become a shadow of itself. Gbogbo láti bí oṣù bíi méjì mẹ́ta báyìí, ẹ bá gbọ́ pé Nigerian Army àti Boko Haram pàdé wọ́n jà. Nǹkan tẹ́ gbọ́kẹ̀yìn ẹ̀ pé àwọn Boko Haram bá Nigerian Army ní ogún ẹ̀yà. Pressure tí àwọn Army tí àwọn Boko Haram bá attack, wọ́n dẹ̀ lé àwọn Yorùbá Nigerian sójà kúrò bẹ́ẹ̀, wọ́n ní Nigerian Army kúrò bẹ́ẹ̀ wọ́n gbà. Ọ̀kẹ́ ṣe àwọn Boko Haram nìkan. Ọkàn wá wọ́n dà wọ́n jẹ́ local elaborawa. Wọ́n láàárín gọ́mẹ̀ntà mẹ́rin wọ́n ti overrun gbogbo Sokoto state àti Kebbi state. Ẹnu wọn wọ Niger state. The largest military establishment in the Middle Belt was in Niger state. Wọ́n Lakurawa síbẹ̀ lọ síbẹ̀ wọ́n lé àwọn Nàìjíríà àkúrò bẹ́ẹ̀ wọ́n pa gbogbo nǹkan jà wọn. Wá sọ pé ẹ̀yin Nàìjíríà náà mi á mọ̀ pé kò sí ìgbà tó ń jẹ́ Nàìjíríà náà mi mọ́ ẹ̀ka ṣàkárà ni. Anyway, we are ready to defend our land. Mo fẹ́ fọkàn yín balẹ̀. Àdúgbò púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa tó wà nídìí ọ̀rọ̀ defense. Lọ́wọ́ ọmọ wa Sunday Igboho. Lọ́wọ́ bàbá wa Ganiraji, General Brigadier General Ganiraji. Ìtayà ó ti pẹ́ tó fi lé fọ̀nà ẹ̀ sílẹ̀ tó wá lóun máa wá sáàbù Yorùbá nation. Wọ́n á kọ́ wà bá ṣe defend ara ẹni. How to fight and defend your land. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn leaders wa, my two deputies, Káyọ̀dé Mọ̀lá in the diaspora and Akínọlá George Akínọlá in the homeland. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì tí òṣìṣẹ́ tẹ̀ ń ṣe o. Mi ò lè describe ẹ̀. Ó ti iṣẹ́ àìsàn àìwò pátápátá lè ṣe. Educated work that is contributing mightily to the struggle. Gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ ni o. Lẹ́yìn tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ ló máa jẹ́ kúkà. Ẹ̀jẹ̀ ní àwọn YS in every country of the world and in every state with Yorùbá state in Nigeria. Adúpẹ́ lọ́wọ́ ni o. The day of the Lord, the day of the Lord in the life of the Yoruba nation has come. Yes. Ẹlẹ́ òbí ṣe àtò àgbéjá níta àwọn abájáde lọ́ọ̀fì méjì mẹ́ta lé ní ọ̀rọ̀ rárá o. Ọlọ́run máa jẹ láìpẹ́ láì jìnnà a máa pe àwọn ọmọ ìlú àtúnjáde tó máa lè ti jáde. A máa rẹ́dì láti ṣe proclamation of our new country. On and begin the major task, then starts. The bigger task, then starts. The biggest task is to
develop our country into one of the most orderly, most democratic, most technologically advanced, and most prosperous and most powerful country in the world. That's our task. That's where we're going. The plans for it are already partly in existence. We are ready to go. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn tá a jọ ń kó gbogbo ẹ̀jọ́. Ọlọ́run ti fún wa ṣe Ọlọ́run á bá wa ṣe dé òpin. Ọlọ́run bá wa. Long live Babanja. I dream of a day not far from now. A few years from now, maybe 3, 4, 5 years from now, when the world will be saying that there is a black nation called the Yoruba or whatever name you call it, then your Madeba it's a black country. It's a young country in West Africa. It is now one of the leaders in technology in the world. Amen. One of the richest economies in the world. Amen. Several most democratic and happiest countries in the world. Amen. Our goal is to put our country into a powerful, prosperous, laughing, loving, illuminated family of happy men and women. Àti jẹ́ ní Nàìjíríà Ọlọ́run á wá fún wa ní èrè dípò gbogbo ẹ̀. Yeah, so that's where we're going. Okay, gbogbo yín. I must say a few things in English for the benefit of our friends who may not know, who may not understand the Yoruba language. We are a nation with a great history. We Yoruba, we are a nation with a great history. The principles of leadership and government that our fathers evolved thousands of years ago created a situation whereby we can get the most civilized people on the African continent, south of the Sahara. The most urbanized people. So those principles are still ours today. Our father Awolowo and his friend grabbed those principles in the 1950s, and they were able thereby to turn our western region into the fastest developing, the home of great developments, the home of the first free education program on the African continent, home of the most productive farmers, African farmers on the African continent, the home of the greatest